back to my YouTube channel. My name is Oluko Auntie Daycare. If today's the first on this channel, I am more than happy to have you on board. You are so welcome. Yes. So today, as we know, is Mother's Day. Yay! So today, we're going to be singing a poem to our mothers, and I will be singing it in Yoruba. Okay. I'll probably put the translation somewhere at the bottom of the screen so you can see the English translation. But just remember, when we did the Father's Day as well, I did it in Yoruba. Okay, so Mother's Day one, I'm going to be doing it in Yoruba. Okay, so before we go into our singing for today, I'll call it. Okay, as you know, we're going to be greeting everyone together in a Yoruba language. Yes, so on the count of Enio, Ejio, Eta, Oya, Ekaro, Ekason, Ekale, Akudede àsìkò ní gbogbo tí a bá ti ń gbọ́ mi lónìí. Orúkọ tèmi ni Olùkọ́ Auntie Daycare. Gẹ́gẹ́ bí ẹ̀dẹ̀ ṣe mọ̀, òní ni ọjọ́ ayẹyẹ ìgbóríyìn fáwọn màmá wa. Bẹ́ẹ̀ ni ní ti tòní a máa ka ewì ìyá ni wúrà. Ó yá ẹ máa bá wa ká lọ. Ìyá ni wúrà iyebíye, ìyá kò ṣe fowó rà. Ó lóyún mi fóṣù mẹ́sàn-án, ó pọ́n mi fọ́dún mẹ́ta. Ìyá ni wúrà iyebíye, ìyá kò ṣe fowó rà. We take it again. Ìyá ni wúrà iyebíye, ìyá kò ṣe fowó rà. Ìyá ni wúrà iyebíye, ìyá kò ṣe fowó rà. Ó lóyún mi o, ó lóyún mi fóṣù mẹ́sàn-án, ó pọ́n mi fọ́dún mẹ́ta. Ìyá ni wúrà iyebíye, ìyá kò ṣe fowó rà. Ìyá alábàárò ọmọ, abiyamọ tòótọ́ ni màmá. Bí mi ò bá jẹun, ìyá mi ò lè jẹun. Bí mi ò lè mu, abiyamọ mi ò lè mu. Bí mi ò bá lè sùn, wúrà mi ò lè sùn. Adániwáyé ẹ ṣé tẹ́ fìyá mi jíǹkí mi. Ìyá jìyà púpọ̀ nítorí ọmọ. Àdúrà mi lónìí ni wípé kí gbogbo abiyamọ pátá kí wọ́n jẹun ọmọ, kí wọ́n jèrè ọmọ. Nígbà tí iṣu ọmọ bá jiná, wọn ní fi ìyá wa ṣe àwátì. Nígbà tí iṣu ọmọ bá tún jiná, kò ní jó abiyamọ lẹ́nu. Àdúrà mi sọ́ba òkè ni pé kí Èdùmàrè kó fún àwọn ìyá wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà láti jèrè iṣẹ́ ọwọ́ wọn lórí gbogbo àwọn ọmọ wọn pátápátá. Fún ìdí èyí, a kí gbogbo ẹ̀yin màmá wa, a kú ayẹyẹ ìgbóríyìn fáwọn màmá wa. Ẹ ṣeun gidi gan. And as you know, we'll be saying our order but together on the count of Enio, Ejio, Eta, Oya, O, Dabo. Thank you very much. Ẹ ṣeun.